Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko ńlẹ́ ń bẹ̀ wọ́n lórí Òye Yorùbá lónìí. Lórí aṣọ wíwọ̀ nílẹ̀ Yorùbá náà láti máa yànnàná ẹ̀. Lónìí ohun tí a mú wá ni aṣọ ìgbàlódé kan tí àwọn èèyàn ń pè ní rich aunty. Ṣé wá rí i pé kò yọ ọmọ Yorùbá lẹ̀ o, gbogbo apátápátá ní rich aunty, aunty olówó ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ wá máa wò wọ́n lọ́lọ́kan òjọ̀ kan. Àwọn rich aunty styles tó gbámúṣé, tẹ́ lè wọ̀ lọ ilé ìjọsìn, ẹ lè wọ̀ lọ agbo patí, tẹ́ lè wọ̀ lọ fún oríṣiríṣi àpèjẹ, bóyá bí èèyàn bá ń ṣe ọjọ́ ìbí àbí èèyàn ń ṣílé, ṣe ti rí, ẹ máa wò lọ lọ́lọ́kan òjọ̀kan, lọ́lọ́kan òjọ̀kan, ara oríṣiríṣi la lè fi wọ́n dá, oríṣiríṣi aṣọ la sì lè fi rán. Apá kìíní gan rè, èyí tá à mú bọ̀ lẹ́yìn eléyìí yóò tún ní kìmí inú dáadáa. Ẹ máa wò lọ́lọ́kan òjọ̀kan, ṣe rí, bóun yẹn fi Mikado rán, bóun yẹn fi Duchess rán, bóun yẹn fi Ọ̀gándì rán, bóun yẹn fi Organza rán, bóun yẹn faṣọ òkè rán, ṣe rí i pé wọ́n gbámúṣé. Bẹ́ẹ̀ bá wá ń bá wa lọ báyìí tẹ́ ń wò lọ́lọ́kan òjọ̀kan, ẹ má gbàgbé kẹ́ darapọ̀ mọ́ wa, ẹ bá wa pín fọ́nrán kí gbogbo ọmọ Yorùbá lè mọ̀ pé Yorùbá